A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. أتوقع ترى كان مصباح السالك في علم الفرائض على مذهب الإمام مالك رحمه الله. يعني كي أتوقع فنتين يجوانا لا تماني باي ما باتي سكيوغن ني بامو pẹ̀lú madhab Imam Malik. So tírà yìí báyìí ó jẹ́ tírà kan eléyìí tó ṣe pé akọ nípa báwo ni wọ́n ti ṣe ń pín ogún ní ìbámu pẹ̀lú madhab Imam Malik. Láti ìgbà tí àti aláǹfààní Olúwa ṣe orí ńlá fún wa pẹ̀lú ẹ̀kọ́ tá a lọ kọ́ ní Sudan. Láti bẹ̀yẹn àwọn olùmọ̀ wa kọ́ wa ní ìmọ̀ bá ṣe ń pín ogún dáadáa. So alhamdulillah nígbà tá a tún wá dé Saudiya ní al-Jami'ah al-Islamiyya ní kulliyat al-Sharia, so a tún kọ́ ẹ̀kọ́ yìí lọ síwájú sí. So eléyìí láti gbogbo ìgbà tí à ń kẹ́kọ̀ọ́ ní Saudiya pàápàá tá à ń kẹ́kọ̀ọ́ nípele tó ga ní gbogbo àwọn ọmọ tó bá ti wá sí Islamic University wípé àwọn wá kẹ́kọ̀ọ́, so a ní ìdánilẹ́kọ̀ọ́ kan pàtàkì tá a máa ń ṣe fún wa nípa báwo ni a ṣe ń pín ogún. A tún ní ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì kan tá a máa ń ṣe fún wa nípa usul al-fiqh. So inshallah gbogbo eléyìí náà fẹ́ kọ́ tírà lórí rẹ̀. So ti fara'id yẹn àwọn kọ́ wọn ní tírà matn ar-rahbiyya. So eléyìí fún aláǹfààní láti ka pípọ̀ nínú àwọn tírà tán kọ nípa bá ṣe ń pín ogún ní gbogbo madhahib. Ṣùgbọ́n nǹkan kan pàkíyèsí pé ní madhabul maliki wọn kọ tírà kan tó ṣe kó ṣàkójọpọ̀ púpọ̀ nínú àwọn nǹkan tó wà nínú fara'id fiqhan wa hisaba lágbọn àgbọ́yé àti ìṣirò. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tírà yẹn agbọn àgbọ́yé nìkan ni wọ́n dúró, wọn ò gbára lọ síbi ìṣirò. A sì bùkátà láti gbọ́ báwo la ṣe pín ogún yé lágbọ́yé àti ìṣirò, torí pé tá a bá ti máa ìṣirò a ní lè mú ẹ̀tọ́ oníkálukú lọ bá nínú nǹkan tẹ́ni rẹ̀ tó kú tó fi sílẹ̀. So àwọn tírà yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn táwọn bá kàn ti ṣàlàyé pé báyìí ni lọ́rọ̀ ó kù ẹni tí ó yìí. So ṣùgbọ́n ní àwọn madhahib mi gẹ́gẹ́ bí àwọn Shafi'iyya, àwọn Hanabila, pàápàá madhab méjèèjì tírà pọ̀ tó yẹ pé àwọn ṣàlàyé lẹ́fọ̀ọ́ sí wẹ́wẹ́ àtàgbọ́yé àti ìṣirò. So gbogbo mọ́ṣáláṣí wádìí tó ní àwọn ilé ìkówé sí táwọn ti máa ń kàwé ní ìrírí táwọn Màlìkíyà bẹ̀. ètò bá lóun gbìyànjú súkẹ́súkẹ́ ni. So eléyìí wàá mú mi pinnu pé inshallah màá sì kọ tírà kan eléyìí tó jẹ́ pé yóò ṣe àkójọpọ̀ ìmọ̀ nípa báwo láti máa pín ogún yìí ní madhab Imam Malik tóun náà ṣe àkójọpọ̀ àgbọ́yé àti ìṣirò. So alhamdulillah Olúwa ṣe rọrùn. tírà yìí mo ti kọ́ ó ti lé lógún ọdún. So láti ìgbà tá a ti wà ní al-Jami'ah al-Islamiyya mo ti kọ́, ṣùgbọ́n ẹ mọ̀ pé tírà ìyẹn tètè fẹ́ gbé jáde. So àtúnyẹ̀wò àgbà á máa jọ á máa gbọ́n so kó tó wá di pé Olúwa pé àsìkò tó tí ó jáde báyìí. So alhamdulillah so tírà yẹn ó ṣàkójọpọ̀ gbogbo nǹkan tí wọ́n pè ní ìmọ̀ nípa al-fara'id lọ́dọ̀ àwọn Màlìkíyà. So ìwádìí tí wọ́n fi hàn mí nígbà tí mo fẹ́ ṣèwádìí nípa báwo la ṣe máa pín ogún níbàámu pẹ̀lú ti Màlìkíyà, pẹ̀lú pé mo ti kọ́ bá ṣe ń pín ogún náà ní madhahib mi ní àwọn madhahib mi náà, eléyìí wá hàn sí wa pé àwọn nǹkan kan bẹ lọ́dọ̀ Màlìkíyà nípa bá ṣe ń pín ogún tí ò sí ní madhahib mi. So ń bẹ nínú àwọn àlàyé náà tí mo ṣe ìyẹn àbájáde ìwádìí. So àwọn nǹkan tí Màlìkíyà fi yàtọ̀ púpọ̀ sáwọn madhahib mi. So gbogbo ẹ̀ àtúwá rí àwọn masáìl kan tó jẹ́ pé wọ́n ń pè ní àwọn masáìl táwọn Màlìkíyà tán fi yapa sí fiqh ti Zayd ibn Thabit nípa bá ṣe pín ogún. tó ti pé àwọn madhahib mẹ́rẹ̀ẹ̀rin yẹn àwọn gbogbo wọn ń tọ́jú ọ̀nà Zayd ibn Thabit ni sahabi àgbà radiyallahu anhu tó yẹ pé ńlọ́mọ nípa bá ṣe pín ogún jù. ṣùgbọ́n àwọn madhahib kọ̀ọ̀kan wọ́n ní nǹkan tán fi yapa sí. gẹ́gẹ́ bí àwọn Abu Hanifa rahimahullah wọ́n yapa sí Zayd ibn Thabit nípa ọ̀rọ̀ al-jadd wal-ikhwa, ọ̀rọ̀ àwọn bàbá àtàwọn ọmọ ìyá tán bá wà nínú ẹni tá a fẹ́ pín ogún fún. Abu Hanifa àtàwọn ọmọ lẹ́yìn rẹ̀ sọ pé al-jaddu ab, bàbá lọ́nà, gbogbo ẹni tí bàbá máa ti dànù kí bàbá ó tì wọ́n dànù. So àwọn Hanabila náà wíru rẹ̀ nù riwaya kan wọ́n fi yapa sí Zayd ibn Thabit, nígbà táwọn Shafi'iyya àti Malikiyya táwọn ní rárá wọ́n ní al-jaddu wal-ikhwatu uswa, àti bàbá àtàwọn ọmọ ìyá bákan náà wọ́n rí nítorí pé bàbá ni gbogbo wọn gbà dọ́dọ̀ òkú. So àwọn ọ̀yà pa ń bẹ̀ wọn. àwọn apàdà rí nínú ìwádìí náà pé Malikiyya náà fi nǹkan mẹ́ta wọ́n fi yapa sí Zayd ibn Thabit. So tó ń ti pé apá kan nínú àwọn olùmọ̀ sọ pé méjì ni kò pé mẹ́ta tán, torí pé ẹlẹ́kẹta ni Malikiyya tí wọ́n wí ọ̀kan náà ọ̀rọ̀ méjì tí Zayd tó sọ ni, téèyàn bá sì ti mọ́rọ̀ méjèèjì téèyàn sọ tó mú kan nínú méjèèjì yapa sí náà ni. a jẹ́ pé èyí tí wọ́n fi yapa sí okùn méjì wọ́n ń pè ní al-mas'alatu al-malikiyya, ẹlẹ́kejì wọ́n pè ní al-mas'alatu ukhti al-malikiyya. èyí tí wọ́n pè ní mas'ala malikiyya àti tọ́jọ́ máa ya malikiyya, nǹkan méjì tí wọ́n fi yapa sí Zayd ibn Thabit. alhamdulillah tírà yìí lẹ́yìn ìgbà tí a kọ gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀, so gbogbo abala kan tá bá ti parí rẹ̀ á fi béèrè sí parí ẹ̀ lọ́nà tó jẹ́ pé àwọn ẹni tí bá ń kà wọ́n ní nǹkan àti gbára gbóná
àwa ti yanjú gbogbo tá a mú wá wọn náà yanjú àwọn eléyìí ní ìbámu pẹ̀lú ètò orí nítorí pé àbùkátà káwọn èèyàn mọ̀ nípa àmọ́ bá a ṣe pé ogún àbùkátà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kàn gbá àwọn èèyàn lójú ìpínkópin ni wọ́n pín dúkìá onídúkìá tó bákan náà nígbà tí àwa bá débi pé ìparí so ní gbogbo mọ̀tẹ́rí láyé ìmọ̀ kì í jẹ́ ìmọ̀ àyàfi pẹ̀lú àwọn òfin tó dé òfin ló máa ń dé ìmọ̀ sẹ́rí tó bá ti mọ òfin tó dé ìmọ̀ ó ti ní ìmọ̀ kì í ṣe kọ́kọ́ kan máa sọ̀rọ̀ kọ́rọ̀ pọ̀ òfin ló máa ń dé ìmọ̀ so níparí tíra yìí àwa kọ àwọn òfin tó dé ìmọ̀ nípa bá a ṣe pín ogún eléyìí tó ṣe pé tó ọba mà á ń tá a pè lágbọ́yé ìmọ̀ nípa bá a ṣe pín ogún yọ wà pẹ̀lú rẹ̀ so gbogbo akọ sí parí tíra yẹn eléyìí tó ṣe pé Al-Imam Al-Qarafi rahimahullah àtàwọn míì wọ́n sọ nínú àwọn tíra wọn àpò gbogbo ẹjọ́ síbẹ̀ yẹn kó lè bàjẹ́ àǹfààní so tíra yìí náà ní àkọ́kọ́ gbé jáde òun náà máa jẹ́ gbẹ̀rún 15 tó bá yá òun náà padà tún gbéra jù bá lọ so tíra ẹlẹ́kẹta òun náà ni a pè ní sittu rasaila fi ahkami masaila fil jumu'ah ìyẹn ni pé tíra oríṣi 6 òun la kó jọ nípa àwọn àdájọ́ àwọn kan tó jẹ mọ́ jumu'ah alákọ̀ọ́kọ́ nínú àwọn tíra 6 yìí òun náà ni kí ni ìdájọ́ kí ibi tá a ti máa ṣe jumu'ah àkọ́pọ̀ ń lò kàn ṣé mọ́ṣáláṣí jumu'ah lè pọ̀ àbí ò lè pọ̀ ẹlẹ́kejì òun náà ni pé ṣé dandan ni ká máa ṣe kútúbà wa lédè lárúbáwá àbá lè ṣe lédè mi ẹlẹ́kẹta òun náà ni pé ìgbà tí ìmáàmù bá ń ṣe kútúbà lọ́wọ́ sáwà tá a wọlé sá lè ṣe tahiyatul masjid àbá lè ṣe ẹlẹ́kẹrin òun náà ni tí ọjọ́ jumu'ah tó bá já síjọ́ ọdún ṣé gbogbo sọ̀láàtì méjèèjì láṣẹ sáà ṣe Eid á tún ṣe jumu'ah àbí tá a bá ti ṣe Eid ó ti tó pé ká má ṣe jumu'ah àbí á kàn ṣe sọ̀látù dhuhr ni àbí tá a bá ti ṣe Eid àti ẹ̀bùkátà ká ṣe jumu'ah a sì ní ṣe sọ̀látù dhuhr sọ̀látù al-asr lákànṣe bákan náà àtún ìwé ẹlẹ́karùn-ún ó náà ní pé tójò bá rọ̀ lọ́jọ́ jumu'ah sáà lè pa sọ̀látù al-asr sáà lè papọ̀ mọ́ sọ̀látù jumu'ah bákan náà ẹlẹ́kẹfà ó náà ní pé sáà lè ṣe sọ̀látù jumu'ah kóòrùn tó yẹ tàrí kó tó dásìkò sọ̀látù dhuhr sáà lè ṣe sọ̀látù jumu'ah so eléyìí làwọn tíra 6 tá kójọ sínú tíra ẹyọkan tá a pè ní sittu rasail fi ahkami masaila fil jumu'ah so eléyìí 4 péré lọ so tíra ẹlẹ́kẹrin òun náà ni tíra tí a pè ní imamatu nasi fi salat wa dirasatu ahkami ba'd al-masail al-muta'alliqati biha tí ṣe ìmáàmù fáwọn èèyàn nínú sọlá àti ṣíṣe ìwádìí nípa àwọn àdájọ́ apá kan nínú àwọn àgbéyẹ̀wò eléyìí tó jẹ má ṣiṣẹ́ ìmáàmù fáwọn èèyàn nínú sọlá eléyìí tó jẹ́ tíra tá kọ nítorí dawura tá a ṣe kọjá láìpẹ́ yìí so náà ti wà níta fún títà so ń jẹ́ 2,500 so eléyìí jẹ́ àwọn tíra 4 eléyìí tí a fẹ́ gbé jáde gbígbé tíra 4 jáde nígbà àkọ́kọ́ yóò wáyé ní Ṣakí ní ọjọ́ 15 oṣù tí a wà nínú rẹ̀ yìí báyìí so inshallah yóò wáyé níbẹ̀ but ó ti wà fún títà náà fẹ́ni tó bá fẹ́ rà láti sìn so ẹnu kó rán ni wá rà ní Al-Madina àbí kò sì rà online láti ibi kíbi lágbàńláyé wọ́n lè rà ní online so wọ́n ti kéde sí online ẹni tó bá fẹ́ rà yóò rà gbàbẹ̀ olú ẹlẹ́dàá kó gbà fún wa ìgbàláyè sì wà fẹ́ni tó bá fẹ́ rà tó fẹ́ fi fún ẹlòmíì àbọ̀ fẹ́ kó sí mọ́ṣáláṣí àbọ̀ fẹ́ fi ràn àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.